Sijuwola Adio Chabi fòóṣeré sọmọ aláìlẹ́nìkan dẹni àtàtà dẹni àwárí fún dẹni àtànáwó ọmọ gbágigbági olè kokoko lójú ogun ọmọ àjàlú ìgbàjàgbàjàjà pawọ́n tayataya ó jà lọ́dẹ kékèké sọ̀rọ̀ ìjásí ẹni ìjásí bí àjàlú ìgbàjà kì í délé wí kì í délé ròyìn ẹni Ṣàngó tójú ẹ̀wọ̀ ló gbọ́dọ̀ bá wọn sọpọ̀ bá kò so ọ̀hún bàbá sìkà borí ọ̀tá ó mọ́rọ̀ àṣebàjẹ́ ní yẹpẹrẹ ó láriwo lásọ̀làdìyẹ àgbébọ̀ lè pàkóso tó fàwòdì òkè ọmọ ìlà kẹ̀kẹ́ etí ọ̀gbun kò yá káfólóko kò yá bùjẹ́ fágbọ̀nrín ọmọ gbọ̀rọ̀ kí àjíhùn lókè olójú ẹ̀kẹ́ olójú ẹ̀gẹ́ Àdìó dira ogun mólógùn ìkà lọ́rùn èdè ọ̀tá pógó pọ́gbọ̀ngìnà ọ̀tẹ̀ má di ogologin ládìí Àdìó tó kó ìmọ̀ bọ̀ Àdìó ní ẹni adìrógó bólíwìn dọ́gba àgbàlagbà àgbàtagbà lọ́wọ́ alágbára fi pẹ̀lẹ́ kùtù tòlú ọba tó mìíràn sùn tí jẹ́ ọba kọ̀ọ̀kan là á pilẹ̀ ẹ̀pà gbójú tó ń dọ́lọ́mù yọ̀yọ̀ ọlọ́mù yọ̀yọ̀ tèmi ni omú tèmi ni ògbà tèmi lè nínú ògiri fàyè gbà Olódùmarè kì í ṣòjọ́ àgbàlagbà olùkọ́ tí ò bá wọn sí nídìí àbòsí Àdìó gòkè àràfà bí ẹni gun flọ́sẹ̀ǹtì lẹ́sìn Àdìó ń bẹ lókè odò gbogbo olùbí farasoko wọn ní bàbá ìbílọ́lá ń bẹ lókè odò kò ní pẹ́ dé ọmọ pátápátá ni wọ́n dábẹ́ bí wọ́n bá ń wọ̀gbẹ́ ọmọ àdìwé dàkísà àgbèrè jẹ ní í ṣe ilé ọmọ kọ̀ọ̀kan là á gbélé pẹ́ ètè ní í ṣe Sijuwola Ọlọ́run bàbá eléjì àjèjọ gbà má tara mọ́gbọ̀n gbà nígbà ni odi la fi ń ṣẹ́gun ọ̀tá ọkọ̀ àdélé àjànú fìjànú pètè ẹ̀rín ó ní kó nínú ẹ̀yẹ ń gbé nígbà ọdọọdún mẹ́rìndínlógún ó padà gbẹ̀san lọ́wọ́ baba ńlá bàbá wọn ọmọ àjọ̀gá ọ̀gá febi sínú oúnjẹ iyán funfun lẹ́lẹ̀ wojú ọbẹ̀ múyàn jọ Àdìó búramúramù gbogbo olùkọ́ ní tilé tó kó wá rì wọ́n ní babo yin lọ́mọlá lára àgbà yìí dá ọmọ tẹ̀rẹ́sì àní ẹ̀sọ́ fáṣẹ̀gbàjẹ́ yóò gbọ́dọ̀ bá wọn níbi àbòsí kí gbogbo nínú bí ní farasoko ọ̀gá ń bọ̀ kò sọmọ tí ó buyan rìn sí tí ó kun jọjọjọ ají kẹ́kẹ́ láì yá ọ̀kẹ́ kẹ́kẹ́ láì yoko ìmọ̀ ilé ń jó ògiri òsá ikú tí ń pani lẹ́wọ̀rọ̀ ikú tí ń pani múni lẹ́yẹlé lọ́jọ́ ni lẹ́yẹlé kéérú. Kandi ló bímọ.